kú dédé àsìkò yìí gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá ayérayé nínú àwọn ọ̀run, a dúpẹ́ fún àánú ńlá tí a rí gbà ó, tí a tún rí ọjọ́ ìṣẹ́gun mìíràn nínú oṣù oore ọ̀fẹ́ oṣù karùn-ún. A dúpẹ́ tẹ́ ṣẹ́gun fún wa nílé lóko lẹ́yìn odi ní gbogbo ọ̀nà. Gbogbo ìyìn àti ọlá ní fún orúkọ yín o. Ọ̀rọ̀ náà tá a gbọ́ lé ní kó ṣe ayé àti ọkàn wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè kọ, èní ọjọ́ ìṣẹ́gun ọjọ́ 14 oṣù karùn-ún. Àkòrí tí a ó gbéyẹ̀wò lé ní sọ pé má pa ara rẹ run, má pa ara rẹ run. A mú àkọ́sórí wa nínú ìwé Mátíù orí ìkẹfà ẹsẹ̀ ìkẹtàlá. Ìwé Mátíù orí ìkẹfà ẹsẹ̀ ìkẹtàlá. Má fà wá sínú ìdánwò, ṣùgbọ́n gbà wá lọ́wọ́ bìlísì, nítorí ìjọba ni tìrẹ àti agbára àti ògo láíláí. Àmín. Wàyí, a mú bíbélì kíkà wá nínú ìwé Mátíù bákan náà orí ìkẹfà ẹsẹ̀ ìkẹsàn-án dé ìkẹtàlá. Nítorí náà, báyìí ni kí ẹ̀yin kí ó máa gbàdúrà: Bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ni kí a ṣe, bíi ti ọ̀run bẹ́ẹ̀ ní ayé. Fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí. Dárí gbèsè wa jì wá, bí àwa ti ń dárí àwọn onígbèsè wa, bí a ti ń dáríjì àwọn onígbèsè wa. Má fà wá sínú ìdánwò, ṣùgbọ́n gbà wá lọ́wọ́ bìlísì, nítorí ìjọba ni tìrẹ, agbára àti ògo láíláí. Àmín. Wàyí, ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ ìṣẹ́gun. Nínú ìwé Mátíù orí ìkẹfà ẹsẹ̀ ìkẹsàn-án dé ìkẹtàlá, Olúwa kọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ bí a ti ń gbàdúrà. Ó sọ nínú ẹsẹ̀ kẹtàlá pé kí wọ́n kígbe sí Baba, má fà wá sínú ìdánwò. Bí ó bá sì jẹ́ pé a ti kó sínú wàhálà, jọ̀wọ́ gbà wá lọ́wọ́ bìlísì. Apá ibi nínú àdúrà Olúwa máa ń kan mí lóminú fún ìgbà díẹ̀. Ǹjẹ́ Ọlọ́run lè fa ènìyàn sínú ìdánwò lóòótọ́? Nígbà tí mo wá ka ìwé òwe orí ìkejìléníogún ẹsẹ̀ ìkẹrìnlá, ẹnu àwọn àjèjì obìnrin ihò ni o, ẹni tí ó ń bínú sí láti ọ̀dọ̀ Olúwa wa ni yóò bọ́ sínú ihò rẹ̀. Èyí túmọ̀ sí pé nígbà tí a bá bínú sí ènìyàn láti ọ̀dọ̀ Ọlọ́run, a ó ti irú ẹni bẹ́ẹ̀ sí ẹnu àjèjì obìnrin kí a lè parun pátápátá. Èyí yóò yé ọ sí nígbà tí o bá ka ìwé Kọ́ríńtì kínní orí ìkẹta ẹsẹ̀ ìkẹtàdínlógún. Bí ẹnikẹ́ni bá ba tẹ́ḿpìlì Ọlọ́run jẹ́, òun ni Ọlọ́run yóò parun o, nítorí pé mímọ́ ni tẹ́ḿpìlì Ọlọ́run, èyí tí ẹ̀yin jẹ́. Torí náà, bí o bá ṣàkíyèsí pé ó ti nira fún ọ láti borí ìdánwò kọ̀ọ̀kan, ó yẹ kí o lọ fún àdáwà ọlọ́jọ́ díẹ̀ kí o sì ké pe Ọlọ́run fún àánú. Ó ti ṣèlérí pé òun yóò ṣètò ọ̀nà àbáyọ fún ọ. Nínú ìwé Kọ́ríńtì kínní orí ìkẹwàá ẹsẹ̀ ìkẹtàlá, má ṣe sọ ìgbésẹ̀ rẹ o. Má ṣe kó ara rẹ sínú ìṣẹ̀lẹ̀ níbi tí Ọlọ́run yóò ti wí pé ó ti tó gẹ́ẹ́ ná. Má ṣe bọ́ sínú ewu o. A ó sì rí àyọrísí àwọn iṣẹ́ rẹ o. Ǹjẹ́ o ti fi ẹ̀ṣẹ̀ ṣeré tí o sì sọ nínú ara rẹ pé kò sí àtúbọ̀tán kankan fún àwọn nǹkan kan tí mo ti ṣe sẹ́yìn? Torí náà, ohun gbogbo sì wà dáadáa. Òun sọ bẹ́ẹ̀, òun fi ẹ̀ṣẹ̀ ṣeré. Má ṣe tan ara rẹ jẹ o. Ohun gbogbo tó ń ṣe láyé yìí ni à ń kọ sílẹ̀ ní ọ̀run, àti pàápàá àwọn ọ̀rọ̀ tí òun sọ nínú ìwé Mátíù orí kejìlá ẹsẹ̀ ìkẹrìndínlógójì. Tí o kò bá jáwọ́, lọ́jọ́ kan Ọlọ́run yóò ṣí ìwé, yóò sì wí pé, ṣé ẹni yìí ó rò pé òmùgọ̀ ni mí ni? Àbí màá fi hàn án pé mi kì í ṣe wèrè o. Màá sì jẹ́ kó fi ọwọ́ ara rẹ̀ ṣe ara rẹ̀. Èyí kò ní jẹ́ ìpín rẹ ní orúkọ Jésù o. Ní báyìí, mo mọ̀ pé ẹnìkan ó lè máa ka ìwé yìí nísinsìnyí tí kò sì fẹ́ jáwọ́ nínú ẹ̀ṣẹ̀ dídá. Èyí ni irú ẹni tí a júwe nínú ìwé Mátíù kínní orí ìkẹrin ẹsẹ̀ ìkejì. Òótọ́ ni pé ìwà mímọ́ rẹ kò pé mi ní ọ̀nàkọ́nà. Ìwọ ló pé o. Mi ò béèrè pé kí o máa gbé ní mímọ́ kí èmi lè lọ sí ọ̀run rere. Mo ní kí o gbé ní mímọ́ ni kí ìwọ má bàa lo ayérayé rẹ ní ọ̀run àpáàdì. Mo ti ṣe ojúṣe mi nípa mímú ìròyìn ayọ̀ yìí wá fún ọ. Ààbọ̀ ọ̀rọ̀ là ń sọ fún ọmọlúàbí, tó bá dé inú rẹ̀ yóò di odidi.
Kókó àdúrà: Bàbá jọ̀wọ́ má jẹ́ kí n pa ara mi run. Ẹ jẹ́ ká sọ pé bàbá mi, Olúwa ṣàánú fún mi. Gbogbo ìwà tí ó wà lọ́wọ́ mi tí ó lè jẹ́ kí n pa ara mi run, Olúwa mú kúrò nínú ayé mi. Àwọn ìwà tí mò ń hù tí kò ní jẹ́ kí ìwọ Olúwa kí ó dá sí mi, tí ó máa jẹ́ kí ìwọ Olúwa kó fi mí sílẹ̀ fún ìyè ríra, Olúwa mú kúrò nínú ayé mi. Ògo ni fún Ọlọ́run nítorí tí ẹ ti gbọ́. Jésù Olúwa wa, àmín. Olúwabùkọ́lá Ayako ni orúkọ mi. Ẹ máa bá wa share ẹ̀, ẹ máa bá wa comment, kí ẹ dẹ̀ máa bá wa like ẹ̀, kí àwọn ènìyàn lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Olúwa yóò bùkún fún wa, yóò ṣẹ́gun fún wa nílé lóko lẹ́yìn odi. Ìpàdé wa bí oyin ó dàbọ̀.